ọ̀rẹ́ wa, àní ó máa ṣoríire, wàá lu àlùyọ nínú ọdún tí a wà yìí, ìyẹn ọdún 2018. wàá lu àlùyọ o, ṣùgbọ́n mo fẹ́ kìlọ̀ fún ọ wípé mọ́ ro ara rẹ pin, àròpin mọ̀ ní tènìyàn, ṣíṣe mọ̀ ní tolúwa. mọ́ ro ara rẹ pin o, èrò Ọlọ́run sí ọ, èrò tó dáa ni, ó ju èrò títí ẹ lọ. àní bí ayé ṣe jìnnà sí ọ̀run tó, bẹ́ẹ̀ náà ni èrò Ọlọ́run ṣe jìnnà sí títí ẹ. Olúwa sì ti sọ wípé òun yóò mú ọ làlùyọ, ó bá gbà á gbọ́ kó o sì mọ́ ro ara rẹ pin, nítorí pé àti ṣe àṣeyọrí rẹ báyìí ó wà lọ́wọ́ rẹ. mọ́ ro ara rẹ pin o, àròpin lè fà á kí o mọ́ ṣe àṣeyọrí o, ó sì lè jẹ́ kó o kú ikú àìtọ́jọ́. mọ́ ro ara rẹ pin. ìkìlọ̀ lélẹ́yìí látòrí ìtẹ́ mímọ́ wá. Joseph Ajíbóyè lórúkọ tèmi. Ojú Olúwa ló ní kí n sọ fún ọ wípé kò mọ́ ro ara rẹ pin o. ọ̀rẹ́ wa, mọ́ ro ẹnikẹ́ni náà pin. tó o bá ti ro ara rẹ pin, mọ́ ro ẹnikẹ́ni pin o, torí pé ẹni tí ò lè pe bàbá lénìí tó bá ti di ọ̀la, òun yóò mọ̀ pé bàbá yóò sì fi dá àrà tó bá wù náà ni. Elédùmarè ọba àjọkẹ́ ayé yóò kẹ́ ọ.